tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni àyẹ́sí ni ìyá ò lọ́dọ̀ mi. Ẹ jẹ́ ká jọ d'Ògbómọ̀ṣọ́ ká lọ k'Olufunke. Wọn ò mọ bí ẹsẹ̀ rí lálẹ́ lòmíì, ó dá mi lójú. Abiyamọ nìyẹn mi. Olufunke Ajilete Adeyemi kú ọdún o. Ìyàwó pé 70 lónìí, àbáwọn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Aya Oyèdélé Àrẹ̀mọ Adeyemi ni mò ń pè òun, màmá Adékúnlé ọkọ Lábísí. Màmá Adétáyọ̀ aya Sọpẹ́ ni mò ń kí òun, màmá Adéṣeyì ọkọ Fìyìn. Grandma Adéọlá Mọ̀dágọ̀ jọgọjọ, Grandma Adéolú, Grandma Adébárè, Grandma Arábẹ̀ ni mò ń pè òun, Grandma Avril. Nítan náà wo sàárè ọmọ lágbára Olódùmarè ọba. Ẹ kú ọdún lónìí, Olufunke kú ọdún lónìí, ọmọ kú àṣeyẹ Janet. Gbogbo ọ̀rọ̀ tí pa ọ́ lẹ́yìn yẹn Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Ó sọdún eléyìí o kò ní jáse mọ́. Àwọn ọmọ rẹ̀ náà ni mo bọ̀ lónìí, àtọkọ wọn àtaya wọn àtọmọ ọmọ náà ni wọ́n mọ kí ọ kú ọdún. Ó jẹ́ ìwà bọ́ dénú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Olufunke. Ògbómọ̀ṣọ́ nílé mi o. Èrò bá mi ká lọ. Akíkanjú ni wá o. Èrò bá mi ká lọ. Ogun òjàlú bàbá mi o. Èrò bá mi ká lọ. Ògbómọ̀ṣọ́ nílé mi o. Ògbómọ̀júkú ògbóṣẹ́gi. Olufunke bó bá ti gbóhùn mi ó dìde lónìí, mo wà nínú ilé àwọn bàbá rẹ̀. Olufunke ọmọlé ààrẹ ń dálá l'Ògbómọ̀ṣọ́, mo gbọ́ bí mo ti fẹ́ mú kó kí àwọn bàbá rẹ̀. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajilete, Ògbómọjúkú ògbóṣẹ́gi. Ọmọ afọ̀gbọ́jà bí èṣù ọ̀dàrà, ọmọ ajíjẹ ká kó tó mú kọ ìyẹn gan lé. Ọmọ afọ̀gbọ́kọ̀gbọ̀wọ́, ọmọ ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ni mò ń kì wọ́n. Ogun wa jàjàjà, kókó yín ni Ògbómọ̀ṣọ́ rí ọmọ Ajilete dogun. Ọmọ arógun dádé gbéra nílẹ̀ òdìdé. Ọmọ arógun dádé gbógun lẹ̀ òdìdé. Ìlàsọ olóko ògún fàlájà. Ọmọ kálárúgbó parúgbó rẹ̀ mọ́ àsòrò lọ́la, ọmọ akínwá àárẹ̀. Ògbómọ̀ṣọ́ nílé mi o. Èrò bá mi ká lọ. Akíkanjú ni wá o. Èrò bá mi ká lọ. Ogun òjàlú bàbá mi o. Èrò bá mi ká lọ. Ògbómọ̀ṣọ́ nílé mi o. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajilete o. Ọmọ afọ̀gbọ́kọ̀gbọ́ ni mò ń kí wọn. Ọmọ ògbóòsù nídìyàn, ògbéré nídọ̀lẹ́lẹ̀. Ọmọ ògbólógbó àgbàdo. Mo ní ògbólógbó àgbàdo tí yípadà tí dẹ̀kọ̀ yẹn gan. Olufunke o. Ògbómọjúkú ọmọ ogun tẹ̀lúdó. Ọmọ ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ nìyàn máa fogun ṣòwò sí. Bọ́mọ Ajilete bá ti jí ibi sí ajé rẹ̀ nígbà lọ. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan jà, ọmọ Ajilete ló lọ́jọ́ kan rírí. Èṣù ọjà bẹ́ẹ̀ nìkan rán jẹ́jẹ́ lọ́mọ Ajilete wá sí ajé kiri. Ògbómọ̀ṣọ́ tí bí ni lọ́nà ẹgbẹ̀rún.